ọba Ṣàngó ọba Ṣàngó ọba Ṣàngó ọkọ Jùmọ̀kẹ́ mo kí ẹ sílé ọlá Ṣàngó ọmọ Bọ́badé ọba Ṣàngó ọba Ṣàngó àkàtà yẹ́rìyẹ́rì ọba Ṣàngó gbogbo Oǹdó ọba Ṣàngó ọba Ṣàngó gbogbo Oǹdó state pátápátá aṣojú Ògbóni nílùú Oǹdó ọba Ṣàngó ọmọ Bọ́badé mi kábíyèsí ọba Olúkòso àyàrá náà àkàtà yẹ́rìyẹ́rì èéfín iná là dáláyé iná ń bẹ lọ́dọ̀ ọba Kòso lọ́rùn òkè kàtà pé kòkò tí sọ lọ́rọ̀ jíjìnìjìnì sangiri lagiri ọ̀làgiri kàkàkàkà fi gbẹ́dùbọ̀ yóò wọdọ̀ ariwo ata Ṣàngó Ìjòbí àforógbó ẹ bá ń kọ́ Olúkòso àyàrá náà o ọlá Ṣàngó ìbà rẹ̀ ọmọ Bọ́badé ìbà rẹ̀ o ọba Ṣàngó ọba Ṣàngó nípínlẹ̀ Oǹdó ọmọ Bọ́badé mi ìbà rẹ̀ Olúkòso ìbà o Olúkòso ìbà o àròkúta láìsọ̀sùkà Olúkòso ìbà o. ohun àníwá ń gbé lárugẹ tẹnitẹni tàkísà ní tàtàn. àṣà wa iṣẹ́ àwọn bàbá wa kò gbọ́dọ̀ torí ìwà parẹ́ o. ó ní mo ṣe gbóṣùbà kárẹ̀ láì fún bàbá mi Chief Ọlá Ṣàngó ọmọ Bọ́badé o. ọba Ṣàngó gbogbo Oǹdó state pátápátá alákòóso Ògbóni gbogbo Oǹdó state pátápátá mọ̀jà ọba ìjẹ́ àwo ti kẹrẹ pátápátá bàbá Blessing bàbá Ọlámídé bàbá ti fẹ́ ọkọ Jùmọ̀kẹ́ mi méjì o ọ̀kan dúdú ọ̀kan pupa ọkọ Ọlájùmọ̀kẹ́ sámọ pọ̀rọ̀ lẹ́nu bàbá ọmọ. mo wá kí bàbá mi mo wá yìn nítorí pé àṣà àti ìṣe kò torí rẹ̀ bàjẹ́. ewé wa ń jẹ fọmọ Bọ́badé o egbò wa ń jẹ fọlá Ṣàngó mo bẹ́ẹ̀ dúpẹ́ fọlọ́hún ọba mo tún bẹ́ẹ̀ dúpẹ́ fáwọn onílẹ̀. bọ́ba Ṣàngó ṣe ń jáwé tálábóyún bí wẹ́rẹ́ bẹ́ẹ̀ ni wàgbò táwọn àgántọ́ wà lábòsùn tán fi ń pọmọ lára. gbogbo ẹni tí ń wáṣẹ́ ọmọ Bọ́badé fi tewétegbò ó fi ṣe wọ́n lóore. ọlá Ṣàngó wá fi tewétegbò parun pọ̀tẹ́. kò wá ní bàjẹ́ mọ́ lórí bá ń sàmì àṣẹ. ọba Ṣàngó Olúkòso àkàtà yẹ́rìyẹ́rì araba ń bí ọkọ̀ ya olójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ òbí. ẹlẹ́yinjú ògún náà o Olúkòso làlù. egun ti yọná lẹ́nu òrìṣà tí ń bológbò lẹ́rù. sangiri lagiri ọ̀làgiri kàkà fi gbẹ́dùn bọ̀. ọba Ṣàngó arígbọ́ta sẹ́tẹ̀ òfàlàpàṣẹ́gun ọ̀tá. àjíṣayé gbẹ́dẹ̀ ọkọ̀ ya olójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ òbí o. ọlá Ṣàngó ọmọ Bọ́badé o ọkọ Jùmọ̀kẹ́ méjì jẹ́nsí adélé bàbá rẹ̀ ọmọ sùn lánìí o tìkùntìkùn ọmọ Bọ́badé ìwọ lọ máa múyàn kọ́ mọ́ mọ́mú bẹ̀ kọ́ mọ́ ìyàn kò mú kọ́ mọ́ rọ́bẹ̀ ọmọ rẹ̀ àmúyànjẹ fún. ọba Ṣàngó ọmọ aládé mọlẹ̀ sani o ọmọ ṣehu líro ọmọ onígbàdo ọ̀rọ̀rọ̀ ti rọ́ ni o lé bàbá tó gbé bí ọlọ́mọ àìmọ̀ nánu sínú gbàdo. ọba Ṣàngó ọmọ oníkòyè ìwọ lọ máa gbẹ mojomu ọkọ Jùmọ̀kẹ́ bàbá Blessing bàbá Ọlámídé bàbá ti fẹ́ ọmọ ìrọ́pọ̀ àtàlà náà ń gbórí aláṣejù lélẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ. ọlá Ṣàngó ọmọ Bọ́badé àkókò ni ó lóńdó ẹ̀kímọ̀gún ẹ̀yin lọ́ọ́ máa rí yín jàjà ògún ọmọ ẹjí ní gbé ní ihò ọmọ adọ́kọ̀ níbi bí owó gbé ń sùn jajajajajajaja. ọba Ṣàngó bẹ́ẹ̀ lẹ́yìn òní jàjà mọ́ ọ̀jàjà làwọn ọmọ pè yín bàbá dọ̀la torí pé odò kan ò gbọ́dọ̀ jẹ ewé ìran wọn ò sì gbọ́dọ̀ jẹ gbòǹgbò bẹ̀. bàbá Blessing onímọ̀gún ni yín ọmọ ọ̀rọ̀ nírè ẹ̀yin lọ́ọ́ méjì wẹ́rẹ́ tí ọ̀jẹ̀ ń bá wọn nájà sàbẹ̀ bàbá Ọlámídé òjò wẹ̀rẹ̀ tí ọ̀jẹ̀ ń bá wọn nájà tìrè. bàbá Blessing bàbá ti fẹ́ kò sónírè wọn rọkọ kò sónírè wọn yẹnà kò sónírè wọn nítògòdògbòdò ẹrú síwájú o ẹrú onírè ní rọkọ. ọba Ṣàngó ìwọ̀fọ̀ onírè wọn ràdà ọmọ bíbí onírè wọn rẹ̀ músékélé ẹ̀músékélé ni wọ́n rán lé bàbá tó gbé bí ọlọ́mọ. ẹ̀gíkùn ládùúgbò ọ̀gbàgì lákòókò Oǹdó state ní bàbá ń gbé o tó ti ń fi tewétegbò sọmọ aráyé lóore. ọlá Ṣàngó tún bẹ ládó níyàmóye ewé a máa jẹ́ àìsàn a máa jẹ́ o bọ́ọ̀bá ṣe ń lù ní ọmọ ọdún lágbára Ọlọ́run ọba èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o ọlá Ṣàngó ó ti jẹ́ bẹ́ẹ̀ ó ti jẹ́ bẹ́ẹ̀ o bàbá ọmọ. Olúkòso ìbà o Olúkòso ìbà o àròkúta láìsọ̀sùkà Olúkòso ìbà o.